àwọn èèyàn yìí wọn ò fẹ́ ìlọsíwájú Ògbómọ̀ṣọ́, tẹ́ bá rí wọn ni mo sọ bẹ́ẹ̀. wọ́n sọ pé àwọn òun ṣògbómọ̀ṣọ́, wọ́n yà wọ́n ṣògbómọ̀ṣọ́. mo jẹ́ sọ fún wọn, ẹ fi ìlú wa lẹ̀ fún wa, ìlú àwa rèé, we are proud of this place. àjèjì ni wọ́n sọ ìtọ̀kítọ̀ wípé àwọn gbadé before Ṣọ̀ún. tó bá gbé adé wá láti ibi tó ti wá, ó wá forí balẹ̀ fún Ṣọ̀ún, òun ló fi ẹ́ sàdúgbò tó wá. ṣé èèyàn lè wà ń bàdàn kó pe kó lóun lọ sí Jẹ̀rù ṣáárí mọ́tò? èèyàn lè máa lọ sí orílẹ̀ gbọ́n kó sọ pé òun lọ sí orílẹ̀ gbọ́n bàdàn. Ògbómọ̀ṣọ́ lè máa pè é, ṣùgbọ́n àwọn ọba kan wà tí wọn ò gbà fún Ṣọ̀ún. nǹkan tí ò bá ní orí àǹjọ̀nú ni, nǹkan tó bá lórí méjì àǹjọ̀nú náà ni. Ṣọ̀ún ló lórí gbogbo ọba Ògbómọ̀ṣọ́. as long tẹ́mi bá jẹ́ Ṣọ̀ún wọ́n máa lulẹ̀ ni.